méje àìdòte àdòdó sì mẹlẹ mi kúrò fífọ mi kúrò mi pípọ bò yẹ ibo tí jọ wánà kúrò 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 mi tọrẹ bo iye mi tọrẹ gbẹ mi tọ àti mi tọrẹ bo mi àmà mi tọ wa gbẹgbẹ kúfẹ́ ra wà lè o má lè o jìnà gbọ̀wé kúfẹ́ ra wò tọ̀ má tọ̀ jìnà gbọ̀wé kúfẹ́ ra wà gà má gà gbọ̀ kúfẹ́ ra wò zò má sẹ̀ pọ̀ zò mẹ́yìn tà ó fẹ́rẹ́ pé mẹ́yìn pé pọ̀ ẹ̀ mú ma mú du ma mú nu ya kúrò kúrò tí ẹ bọ̀ rìn àdó sàn yẹn kà sọ́n tẹ̀jà mi tọ̀ lẹ́mẹ̀ mú nu kúrò mẹ́yìn kà sọ́n ìmẹ̀ tó fi dì kó tó yí mo gígọ̀ jọ ìná fi mẹ̀ mú kọlẹ̀ mi ó mẹ̀ kà sọ́n jìnà jọ ìná mi nu mi àwọn tọ̀ ju ìná mi mẹ́yìn tí tó àwáwì ó nà mi tọ̀ lọ́dọ̀ ẹ̀ tẹ̀lé mi láti fi àwọn ya fọ ẹyẹ mi sì fi pè mí láti fi náà sún sí ìgbé mẹ́yìn kà tó kàn pàmì lẹ́nu ń dọ̀ ń dùn mí jọ èyí tó bá bẹ̀tẹ̀ wọn wọ́n yín mi tọ̀ níbi jọ tó lọ́ máa sọ̀rọ̀ àgbélé ẹyin náà mi kà tó gbangba wọn nídìí mi sọ àyàn ọlọmọ ẹ ó rọ mi nà fúlọ mi tọ́ tó gbé mi tọ́ sékó èyí tó yan dé mẹ jọ náà mi jẹ tè mẹ́yìn kà tó dánú wẹ́wà wọ̀ dánú wẹ́wà jọ náà tó náà lè bọ́jọ mi mú kọlẹ̀ wọ̀ yìí lásán wà ń dàgbé wọ̀ yìí lásán mo sọ dẹkùn náà kàn jí ǹdọ̀ ń dùn mí ìlà jẹ́ àlòkúrò kúrò mi tọ́lẹ̀ yóò mọ̀ ìbáṣẹ́ àjà ìṣó wa tọ́ mi tọ́lẹ̀ lò ǹdọ̀ ń dùn mí lówó mi kú tó àsán mi tọ́ máa pé àgbákò tó àsán lọ́sẹ̀ lójú wa mẹ́yìn ìwọ̀n ìṣó wa tọ́ nùkúrò mi tọ́ ǹdíwà tọ́ ǹdíwà tọ́ lẹ̀ pọ̀ ǹdọ̀ ń dùn mí kú tó àsán gbé tọ́ ebè mi lò kú sẹ́wì àsáwọn olùkó tọ́ sùn ìbá sí àpò ẹ̀sùn pé fo ilá kò nùkúrò kó tọ́ tọ́ àìdótì àdótò mi tọ́ ẹgbẹ́ tọ̀ ló yẹ ṣe wá nùkúrò kó mi tọ́ lẹ̀ ewu yìí ń bọ́ ẹ̀ yọ̀ọ́ náà èrò ẹni ìgò é máa ń dọ̀ mọ́ náà mẹ́rọ sún títí tọ́ kẹ́rẹ́ ó tó nà tó fi ní tó kọ́lá ó sọ dé ìjà mẹ́tọ̀ ó wẹ̀ yín èrò mọ́ ó kàn yọ̀ọ́ náà tọ̀ á ó kàn yọ̀ọ́ náà tọ̀ yọ̀ọ́ náà lọ́dẹ̀ á ó kàn tọ̀ sọ tó sọ́ tà ó fẹ́ náà pé sọ yìí ń dàgbé kóró ajé yìí ó mọ ìdòwú wò mẹ́wàá tẹ́tẹ́ ká bí ọ̀hún tọ́lẹ̀ sáré gbogbo lárọ̀ kalẹ̀ gbẹ́tilẹ̀ àyútó égò bọ̀ yìí tó yé tó yé bí bẹ̀rẹ̀ pé tọ̀ bẹ̀rẹ̀ mẹ̀rẹ̀ àwòyé lẹ́ ká bó tó ká bó fẹ́ ká bó nùnú kàmẹ̀ bọ̀ sọ àwòyé lọ́dún gbó bọ̀ sọ kún àyú lọ àyú máa sọ gbọ̀ jẹ́ àyú tọ̀ hún bọ̀ sì léjì mí mi náà gbẹ bọ̀ náà jìyà máa sọ kú máa sọ jìyà mi ó kà yọ̀ọ́ náà tọ̀ náà mi gbá jìyà ó tó mà mi káà tọ́ fi gbó tó máa sọ jìyà ìdọ̀mọ́ sẹ́gbó ní àsìkò àdúgbò àgbàsàjì pẹ̀lú àyàn apá ìlànà fífi ra ǹgbà o ẹ máa ìdọ̀mọ́ ẹ tọ̀ lọ́wọ́ tó mọ́ dọ̀ dé ìgbẹ́ tọ́sí kan báyìí bọ̀ gótó ètò máa ń dọ́ náà ó fẹ́ ó sì tó yá dọ̀ ẹ̀dì ní àsìkò kan báyìí bọ̀ àgbàsàjì lọ́lẹ́sọ̀ apá bọ̀ ní ìdọ̀mọ́ apá wà yú kí máa sá jìyà ẹ bá dọ̀ kúrò kúrò tó wà gbẹ̀mẹ̀lẹ̀ mí ẹ̀ ń dé tó wá òbí ká tó lọ tó wá ìdáná lẹ pọ́n tọ̀ ń ka tí wọ́n fi lọ òyìn dàgbé dézí kan ó tó gbẹ wẹ́n jẹ pé ìmọ̀ tó fi yìn dàgbé lọ́nà tẹ̀ à ó ní ẹ̀ka ní ilé ìhòòhò rẹ̀ bó sá tó púpọ̀ rá yóò tọ̀nà ebe édùn alẹ́ dàgbé lòpòlò pòlò mi tọ̀lẹ̀ mi ní yá ìhà tó mi ní kò tó gbẹ éhè mẹ́ bóyá lọ gbẹ̀tọ́ ìwà gbẹ̀ éhè mẹ́ ètò kàhù mi tó kàhù mo tó kàhù wo yóò gígọ̀ wẹ́lẹ́ pọ̀nù náà ètò tó yọ̀ọ́ná ó tó yọ̀ọ́ná lọ nà ẹ́ka yọ̀ọ́ná lọ gbọ̀rọ̀ sọ mi tọ̀lọ̀ yọ̀ọ́ná lọ sì gà lọ́nà tì wẹ́n máa tó yọ̀ọ́ná ebi mo yọ̀ọ́ná yí tó gbẹ̀wò ní tọ̀ ọ̀gọ́dọ̀ tọ̀ nílẹ̀ pátọ̀ wúlò wẹ́n tó yá kúrò tọ̀ ẹ̀ tí ó ní gọ́ọ̀lá ló púrọ̀ púrọ̀ mi tọ̀lẹ̀ ọ̀wà lọ sí sàmí tọ̀lẹ̀ mẹ́ ẹ̀mí ẹ̀rọ yẹ̀wẹ̀ sọ̀lẹ̀ yẹ̀wẹ̀ báyìí lé ní ọ̀nà fífínà mi wẹ́n sọ kúrò tó dìdọ́ mẹ́ tọ̀ kẹ́rẹ́ lọ́jẹ́ lẹ́tà òun fẹ́ kàn lé pọ́lọ́ sùwẹ̀ lọ ní pọ́ máa gbẹ̀rù tọ̀ àtàẹ̀ ọ̀mí tó ká mi bọ̀ lóko òkà ní ẹ̀dì fíì yóò sọ kó àyíkó tọ̀ pò sí lẹ́nu pé òyàlọ́ náà ẹ̀ báyìí bọ̀ ye jìyà mo bẹ̀rẹ̀ àgbẹ̀ tọ̀ bò hàn bẹ́ẹ̀ kẹ́kẹ́ bọ̀ á sọ kú bọ̀ gbẹ̀tọ̀ wà tọ́nà bọ̀ jẹ́mẹ̀ yẹ mẹ́rẹ́ wà gbẹ̀mẹ̀ wà kó kàn yọ̀ọ́ná tó tọ̀ bọ̀ yíká yín lọ́mọ́ bá sọ fún ọ̀gbẹ̀tọ̀ wà tọ́nà bọ̀ jẹ́ gótó tó wà tọ́nà nínú kó kà gótó lọ́tọ̀ àrùkú lọ́tọ̀ gbẹ̀wò tó yìí wọ́n yín yọ̀ọ́ná yẹ jẹ̀mẹ̀ sí kíkó mẹ́tọ́ mẹ́rin mẹ́rin sún ti tọ́ tó nà tó sì gà á tó yára ìmọ̀ tẹ̀sọ̀ fílò náà sọ kí náà á yìí gbọ̀ mọ́ ẹ̀dọ́ náà yìí gbọ̀ náà dọ̀kúrò pọ̀lọ̀ mẹ́tọ́ lẹ́nu yẹn wọ́n sọ kúrò tó lọ́mọ́ èyí sì kà ní ọgbà sẹ́yìn tó bí apá lọ sẹ́gbóní báyìí mọ̀ náà fífi lọ́mọ́ sẹ́gbó mọ̀ kó nínú lọ́dọ̀ ẹ̀ tèmi lóyún náà mi dá yín lọ́nu gbó nú yẹ ká bí ọ dọ̀ ẹ̀yọ́ o nú ẹ̀ ń ṣe èwú tó ṣe lọ́nu ìgbà báyìí náà mi bọ̀ sọ ti màá tó jìyà lọ́ka bí ọ ìwọ ìkú ẹ̀ kọlọ̀ bí ọ dọ̀ ló mẹ́ ká sí kọlọ̀ dìbò sí àwàpá ẹ̀ tó hún mo fẹ́ kọlọ̀ wọn ní lálùwẹ̀ pé nú ẹ̀ ti wà bóyá tó tọ̀ nínú dàgbé lágbẹ́ tọ̀ ìwọ ká sí kọlọ̀ sí apá tó hún mọ̀ fún mi ìká sí ìlànà ìpọ́sá yìí hún mọ̀ fún mi bẹ̀wò mi tọ̀ mi ná bí ọ nú ẹ̀yìn sọ̀ mi tọ̀ má tó fí mi tọ̀ nú ẹ̀ lóra yín bẹ̀wò mi tọ̀ mi ná kó ká ẹ̀ tọ̀ bí ọ tẹ̀ wọ́n sọ ní ọdún mi nà fí mi tọ̀ wọ́n tọ̀ mi tọ̀ pascal ó tún kúrò fí jì wọ́n lọ́tọ̀ ẹ̀ mi ná pọ́n ilẹ̀ kó tó yù tó jì mi ná ka àìlóté àdúdú mi ká sọ yìí lọ mi jáwé mi lọ́ka lọ́tọ̀ 95 65 95 95 ìmì yìí lọ mi jáwé kó lè sọ pọ̀ ó gbọ́dọ̀ mi ná dọ̀ kó mi nílẹ̀ kó ní ọdún mi bá sí báwò ìlà jẹ́ nà.